Ntẹ́sí o dá ẹ zero talajọ nítorí Ọlọ́run. Talọ bọ wíbí kòkó báyìí wá talẹ jọ ń fà. Ibi gbóbi tó wà ní Canada ni mo ń pè látàárọ̀ wọn ò gbága mi láti ti bílọ́ọ̀kì mi. Lọ́wọ́ à ń ké tó yìí kí ló ń pè wọ́n fún. Mo ní kí wọ́n sẹ́ndé owó tí fi bẹ̀rẹ̀ ọjà sí mi ni wọ́n gbága mi mọ́. Bẹ́ẹ̀ gbọ́dọ̀ rẹ tí wọ́n bẹnu òtútù Canada ń ni tó ṣiṣẹ́ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ tó ọmọ tó ń gan dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ojú mi dáadáa jẹ́ bí ó lérè èmi gangan tí mo jọ́kọ̀ rẹ ó ti tẹ́ mélòó tí mo ti dé olókoòwò. Bí ẹ̀mẹ́ o ẹ̀gbọ́n rẹ Ẹ̀lọ́ àná mi, ẹ dákun ẹ bá ń sẹ́ndì owó sí. Bá a mọ̀ràn yín lọ́wọ́. Òun náà sì ń gbìyànjú o. Nso lórí bẹ́ẹ̀dì ń tu ọlá. Ó ti jẹ́ dodo. Ilé tòdodo mọ́. Yes. Ẹ sáà mọ́ pa transformer lé yín. Kọ́lé kú.